ẹ wá lọ sí ìṣe apostoli orí kẹta ẹ wo ẹsẹ̀ 22 àti orí keje ẹsẹ̀ 37 kẹ́ ẹ wo ìmúṣẹ ọ̀rọ̀ yẹn. ok. Mósè sá wípé Olúwa Ọlọ́run yóò gbé wòlíì kan dìde fún yín nínú àwọn arákùnrin yín bí èmi, òun ni kí ẹ̀yin kí ó máa gbọ́ tirẹ̀ ohun gbogbo tí yóò máa sọ fún yín. Ta ni wòlíì ọ̀hún tó sọ fún wọn? Jésù Kristi. Jésù Kristi. Àsìkò tí ó kálukú gbọ́dọ̀ ronú sí àsìkò tí Mósè sọ̀rọ̀ Jésù ò tí ì dé, ṣé yóò fòbè ni? Abẹ́ ẹ̀ mọ̀ wípé èèyàn tẹ̀lé nǹkan ní ṣíṣẹ̀ ń tẹ̀lé ni. Now verse 20 ló sọ pé Jésù ni. verse 20 ló ti bá débi ọ̀rọ̀ pé Jésù. Now 3 verse 20. tẹ́ ẹ bá tún wo nígbà tí Stefanu ń dá ìbéèrè àwọn ènìyàn ní chapter 7:37 ẹ rí i pé ó tún sọ the same thing. Èyí ni Mósè náà tí ó wí fún àwọn ọmọ Ísírẹ́lì pé wòlíì kan ní Olúwa Ọlọ́run yóò gbé dìde fún yín nínú àwọn arákùnrin yín bí èmi, òun ni kí ẹ gbọ́ tirẹ̀. èyí ni ìyẹn ni pé ẹni yẹn ti dé lásìkò yìí wò sí bí bàbá Muhammadu. bẹ́ẹ̀ni lásìkò tá a sọ yìí pé ẹni yìí ti dé léyìí tó fi hàn wá gbangba wípé ọ̀rọ̀ tí málàmù sọ kò rí bẹ́ẹ̀ rárá. náà kétó ni mìíràn. mo mú iná àti ìyapa wá. yes bẹ́ẹ̀ni bí ìgbàgbọ́ ṣe rí nìyẹn. ẹ rí i pé láàrin àwọn èèyàn wọ̀nyí gan tẹ́ bá béèrè nínú ìgbàgbọ́ nínú ọgọ́rùn àná tá a ti bẹ̀rẹ̀ wọ́n ti ń jiyàn láàrin ara wọn torí pé kí ni ìyapa ti wà nígbà tá a bá ti jọ gba nǹkan kan náà. 3 minutes more. bí ọmọ àti bàbá ọba jọ gba nǹkan kan náà wọn ò lè lọ ẹni méjì a lè rè pọ̀ bí òun pé wọ́n rẹ́. wọ́n wà ní ìṣọ̀kan. ohun tí Jésù sọ nìyẹn pé ẹni tó bá gbàngbọ́ àtẹni tí ó gbàngbọ́ ìlànà wọn ò lè papọ̀. now Jésù sọ yìí pé àwọn tó gbàngbọ́ gbọ́dọ̀ kóbìnrin jọ àwọn tí ó sì gbàgbọ́ kóbìnrin jọ ẹ tá a rí tó kóbìnrin jọ á sọ yìí pé ọ̀nà ọ̀rọ̀ àpáàdì ló ń lọ yìí therefore kò sí nǹkan tá a fẹ́ ṣe sí so yóò mú ìyapa wá. nínú ìlànà ti Bíbélì ó sọ fún wa wípé ẹ̀yin obìnrin pé ẹni yìí ni yín tó gbọ́dọ̀ máa kẹ́ bí ẹyin ṣùgbọ́n Muhammadu sọnù Kùránì yìí pé ẹni ẹgbà ni yín. yes. bẹ́ẹ̀ ni ó ní ká máa hó yín gi òótọ́ ló wí bẹ́ẹ̀ ó yẹ ẹ̀ka Quran chapter 4. Quran chapter 4 verse 34. verse 34. Quran 4:34. ó yẹ ẹ̀ka kíákíá. àwọn ọkùnrin ní òpómúléró fún àwọn obìnrin nítorí pé Ọlọ́run ṣe àjùlọ fún apá kan wọn ju apá kan lọ àti nítorí ohun tí wọ́n ná nínú dúkìá wọn nítorí àwọn oníwà rere obìnrin ní onítẹríba olùṣọ́ àṣírí bí Ọlọ́run ti sọ àti àwọn tí ẹ̀ ń bẹ̀rù ṣíṣe orí kunkun wọn ẹ ṣe kìlọ̀kìlọ̀ fún wọn ẹ ta kété sí ibùsùn wọn kí ẹ sì lù wọ́n. kẹ́ ẹ lù wọ́n. bí ìbàrẹ̀ kí ẹ sì lù wọ́n. bí màálù tó kẹ́gun sí Fúlàní. so èyí ó fi hàn wípé Muhammadu ló dáṣọ ọ̀yà yẹn wọ àwọn obìnrin lọ́rùn nínú Quran bó ṣe rí nìyẹn yẹn kúkú kàtẹ́gbọ́ yẹn. now tó bá rí bẹ́ẹ̀ yẹn ìlànà tọ́lọ́run fi yé wa wípé ìṣe ló jẹ́ wípé a gbọ́dọ̀ ohun èlò ẹlẹgẹ́ ló pe obìnrin nǹkan tá a bá dẹ̀ pé ní ohun èlò tí ò lágbára á níye lórí ṣùgbọ́n ó lè tètè bàjẹ́. 1 minute more. ok so gbogbo wa la wá gbọ́dọ̀ mọ̀ wípé a fojú inú wo gbogbo nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run wí kí a bá lè ṣe dáadáa Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. mo ti mọ ọ̀nà iye yìí náà mo ti mọ ọ̀nà iye yìí náà bí rárá kò yí padà Jésù lọ́nà iye náà tó lọ sílé ògo mo ti mọ ọ̀nà iye yìí náà mo ti mọ ọ̀nà iye yìí náà bí rárá kò yí padà Jésù lọ́nà iye náà tó lọ sílé ògo. mo mọ̀ pé táìmù wọn ti pé ìtìpọ́n mo ń gbádùn jìtá tí bàbá yìí fẹ́ ní ó ta sí ọ náà mo fi ní kàn parí ẹ̀ inshallah á pe àwọn Malam Yusuf Adépọ̀jù káwọn náà tún wá dá sí
gẹ́gẹ́ bí mo ṣe rán àwọn evangelist wa létí nǹkan méjì lẹ́ẹ̀kan èmi náà ó tún rán àwọn ọmọláàmú wa létí wípé wọ́n ti ní Jésù níyàwó kan ní káfẹ́ security jálàjì ọgbọ́rọ̀ mi wọ́n ní Jésù níyàwó kan ní káfẹ́ ṣùgbọ́n Ànábì Muhammad ló ní ẹ gbọ́dọ̀ fẹ́ ìyàwó kan o bọ̀t ìyàwó kan Jésù ní káfẹ́ so ẹ̀yà yìí náà ti gbọ́ gbogbo yòókù ká má fi gba ara lásìkò pé ká tún máa na àwọn obìnrin lẹ́gba náà so ẹ bá ní yanjú gbogbo ẹ̀ bẹ́ẹ̀ Jésù níyàwó kan ní káfẹ́ Ànábì ló ní káfẹ́ púpọ̀ bẹ́ẹ̀ mẹ́ ni mẹ́ ẹ fẹ́ràn mẹ́. A dúpẹ́ fún Ọlọ́run. Àdúrà tá a máa ṣe gbogbo ìgbà náà ni pé Ọlọ́run má fi ọ̀rọ̀ rẹ̀ má fi rú wa lójú. Tí ò bá ti yé èèyàn ọmọ ẹ̀dẹ́ ènìyàn ó máa parabulate náà ni. Ṣùgbọ́n tó bá yéèyàn straight forward ní tí ò ní wàhálà nú kò yẹ kó ní wàhálà. Now kí n mú látòrí wípé wọ́n ní ìyàwó kan ṣoṣo la gbọ́dọ̀ fẹ́ kò gbọ́dọ̀ pé méjì kò gbọ́dọ̀ pé mẹ́ta bẹ́ẹ̀ ni kò gbọ́dọ̀ pé mẹ́rin gẹ́gẹ́ bí alukurani ti sọ. Alukuran is the only book on earth today. One, Islam is the only religion on earth today tó fún wa ní limited polygamy tá a mọ̀ sí polygyny. Islam sọ wípé marry 2 or 3 or 4 ó wá fún wa ní condition pé tẹ́ ẹ bá wá mọ̀ pé ẹ̀ ní ṣe déédéé o ẹ ṣe kí ni o ẹ yọ kan. Now Islam nìkan ló sọ yẹn. Nínú bíbélì fún wa ní àǹfààní pa a lè fẹ́ ìyàwó dé orí 1 million. ṣùgbọ́n màá wá kò tẹ̀ fún yín àwọn evangelist òrírí tán bá rírí ni wọn àbámọ̀ ti sọ tán sọ yìí wọ́n tọ́ mi. Now ṣùgbọ́n ẹ máa wo the book of Exodus chapter 21 verse 10. ṣùgbọ́n Bíbélì ní ṣùgbọ́n tí ìwọ bá fẹ́ fẹ́ aya mìíràn ẹ̀yin ọkùnrin o gbogbo ìgbà tẹ́ ẹ bá ti fẹ́ fẹ́ aya mìíràn kò fi òdiwọ̀n sí o ẹ bá ti ní méjì tẹ́lẹ̀ ẹ wá fẹ́ fẹ́ mi ẹ bá ní mẹ́ta ẹ fẹ́ fẹ́ mi ẹ bá ti ní mẹ́rin ẹ fẹ́ fẹ́ mi ìgbàkígbà tẹ́ ẹ bá fẹ́ máa multiply ẹ̀ bóyá arithmetic progression ni o tàbí geometrical progression ni o. ojúṣe láya tàkọ́kọ́ kò gbúdọ̀ yẹ̀. Fine ẹ wo ẹ̀kọ́ ojúṣe yín lórí tàkọ́kọ́ tàbí ntẹ́ ti ní kò gbúdọ̀ ṣe kí ni kò gbúdọ̀ yẹ̀. so ẹ wà máa multiply ńlọ wáyé káwọn Solomon gbogbo wọn nínú bíbélì tán ti níbi hundreds of wives mo sọ ń bí lánàá kí ànábì Ọlọ́run kan kó máa níbi 200 300 700 wives nínú bíbélì. àti concubine. adẹ̀sọ́ ń bí lánàá pé Abraham ó ní concubine ó ní àlè tíyẹn bí ọmọ mẹ́fà fún ibẹ̀ yẹn kọ́ là ń lọ. wọ́n wá sọ̀rọ̀ kan wọ́n ní nítorí mi ni Jésù fi kú mo tiẹ̀ ti kọ́kọ́ yẹ̀ náà pé láíláí ẹnìkan ò ní kú torí tèmi ẹnìkan ò ní kú torí yín kódà evangelist ò mọ̀ wípé Jésù ò kú torí wọn ṣé ẹ mọ reason ẹni ṣe àwò alukurani ti jẹ́ kákọ́ mọ̀ wípé wàhálà tásìrò wàásìrò tó wíìzìrò òkúrọ̀ arẹ́rù ẹ̀ṣẹ̀ wọn kan. àláìsàlẹ̀ ìzán ẹ wá wele the book of Deuteronomy chapter 24. ọkàn tí ó bá ṣẹ̀. wọn à rí eléyìí rí tán bá rí eléyìí wọn à ní mẹ́nu débẹ̀ the Bible says ọkàn tí ó bá ṣẹ̀. òun yóò sì kú. Deuteronomy 24 verse 16 tẹ̀síwájú. ọmọ kì yóò ru àìṣedéédé bàbá rẹ̀. bẹ́ẹ̀ ni bàbá kì yóò ru àìṣedéédé ọmọ. òdodo olódodo ló sì wà lórí rẹ̀. bẹ́ẹ̀ ni that is Deuteronomy 24 verse 16 bíbélì wa ó wá ní àní pa bàbá. a kò ní pa àwọn bàbá nítorí ẹ̀ṣẹ̀ àwọn ọmọ wọn. can you see àní pa Jésù nítorí ẹ̀ṣẹ̀ nìkan kan. bẹ́ẹ̀ ni a kò ní pa àwọn ọmọ nítorí ẹ̀ṣẹ̀ àwọn bàbá wọn. ẹ bá ń gbé títóbi fọlọ́run jàre. olúkúlùkù ọkàn tí ó bá ṣẹ̀. can you see ọlọ́run ò tí wicked ọlọ́run ò wicked ọkàn tí ó bá ṣẹ̀. òun yóò sì kú. the Bible says the soul that sinneth shall die. The soul that sinneth shall die. Àní kan Jésù má gbélébù nítorí ẹ̀ṣẹ̀ tí ò mọwọ́ mẹsẹ̀. Tó bá jẹ́ pé ó rí bẹ́ẹ̀ ni ẹ mọ̀ béèrè kan tó yẹ ká bí evangelist. The book of Exodus 20 verse 13 Ọlọ́run ló gbé òfin kalẹ̀. ẹ kò gbọ́dọ̀ pànìyàn. The Bible says thou shalt not kill. Ọlọ́run ló ní ká má pààyàn.
ọlọ́run tó ní ká má pààyàn yẹn ó tún wá fẹ́ rú òfin tó ṣe ó wá ní àfi kí jésù ṣe kí ni kó kú tó bá jẹ́ pé lóòótọ́ ọlọ́run bá wá sẹ́ni kí jésù kó wá kú ọlọ́run ti ṣe kí ni ó ti contradict rẹ̀. Can you see? ọlọ́run ni ẹ má pààyàn òun náà ló tún wá ní àfi kẹ́ ẹ pààyàn kí n tó ṣe kí ni kí n tó forí jì. jésù kristi. ṣé ọlọ́run gangan ò wá sóò lágbára nígbà tá a bá ṣẹ̀ láti sọ wípé ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ mí mo forí jì yín? Is it necessary? Is it commonsensical? Is it rational? Is it thinkable? Is it becoming? kọ́lọ́ńṣẹ̀ wàá mú ọmọ náà wípé àfi kí wọ́n máa kàn má gbélébùú. Jésù náà wá dé bíbélì sọ ọ̀pọ̀lọpọ̀ àbùkù ní bíbélì fi kan Jésù. The Bible says Jesus was running helter and skelter. Jésù ò fẹ́ kú bí oníwèé ilé. láti ọjọ́ tí wọ́n ti gbìmọ̀ pọ̀ láti mú jésù. ẹ̀gbọ́n tí bíbélì sọ ni ní John chapter 11 verse 53 to 54 wọ́n ní láti ọjọ́ tán ti plan pé wọ́n fẹ́ mú Jésù. jésù kò rìn ní gbangba láàrin àwọn júù mọ́. Jésù ò lè rìn ní gbangba láàrin ọjà mọ́ o. ṣùgbọ́n ó ti bẹ̀ lọ sí ìgbèríko kan tó súnmọ́ aginjù. gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ń bí ọ̀rọ̀ yín ò ní tọ́ sí aginjù o. ẹ̀sùn kan ló ń ka bíbélì ló wá wò pé ó wá dí aspẹ́ẹ̀tì pẹ̀lú ìgbàgbọ́ pé ìṣòro ló ní ni. sọ fún jésù. ọjà rí òtà mọ́. sọ fún jésù. ayé ń yẹ ọ́ lẹ́nu. sọ fún jésù. ọwọ́ àdébì pé jésù tá a sọ fún gan wọ́n ló ní ìṣòro ọwọ́ sá ọ̀nà aginjù ó kàn bú sẹ́kùn ni pé oh Jesus Christ you disappointed me. It is a grave disappointment. ẹ wá wò ó jésù wá bẹ̀rẹ̀ sí bí ọlọ́run ẹni tá ní kó wá kú fẹ́sẹ̀. jésù kristi nínú ara. The Bible says jésù kristi nínú ara. tí ó fi ẹkún rárá. Hebrew chapter 5 verse 7 ẹkún rárá àgbàlagbà tí ń sọkún àgbàlagbà tí ń sáré inú ẹ̀kan bí nǹkan ò lé ń lé nǹkan. jésù the Bible says Jesus Christ was weeping profusely. bíbélì sọ ní Luke 22 wípé ẹ̀jẹ̀ wá ń dà lẹ̀ lára jésù báyìí torí pé jésù ò fẹ́ ṣe kínní kò fẹ́ kú. wọ́n wá ní. tó fi ẹkún rárá. ó ń fi ẹkún rárá. àti omijé gbàdúrà lọ́wọ́ ẹni tó lè gbà á sílẹ̀ kúrò lọ́wọ́ ikú. lọ́wọ́ ẹni tó lè gbà á lẹ̀ kúrò ní ọwọ́ ikú. a sì gbọ́ àdúrà rẹ̀. ẹ bá ń gbé títóbi fọlọ́run jàre. The question now is tá a bá ládùúrà Jésù ọgbà bíbélì ládùúrà Jésù gbà bádùúrà Jésù bá gbà àjẹpẹ́ Jésù ò kú tó bá yẹ pé lóòótọ́ Jésù bá kú àjẹpẹ́ àjọ Jésù ò sí kí ni kò sí gbà. Jésù náà ló dẹ̀ fún wa ní fọ́múlà ní Matthew chapter 7 verse 7 ó ní béèrè a ó fún yín a fún yín kankun a ó ṣí fún yín ẹ wá kiri ẹ ó rí nítorí ẹni tí béèrè ní rí gbà. Jésù wá béèrè sí òrí gbà ní ànábì Ọlọ́run. nísinsìnyí ni ọ̀pọ̀ ọkàn mi lójú. ẹ mọ̀ jẹ́ tún lọ sórí crucifixion tẹ́fù mọ̀ pé ànábì wa Isa alayhi salatu wa salam Jésù ò kú. In the book of Luke chapter 24 verse 36. wọ́n ṣe sọ nǹkan wọ̀nyí lọ́wọ́. nígbà tí wọ́n rò pé Jésù kú wọ́n wá ní bọ́ sí ń sọ̀rọ̀ lọ́wọ́. Jésù kálá rẹ̀ sì dúró láàrin wọn. Jésù wá dúró láàrin wọn. ó sì wí fún wọn wípé. ó wá sọ fún wọn wípé. àlàáfíà fún yín o. kí ni Jésù kọ́kọ́ ṣe? Sàlámù aleikum. àyà fò wọ́n. ẹ̀rù wá bà wọ́n. wọ́n sì díjí. wọ́n wá díjì. wọ́n ṣe bíi pé àwọn rí òkú. wọ́n rò pé àwọn rí òkú. ṣé ẹ mọ̀ pé they thought they were looking at a ghost. They thought they saw a resurrected being, someone that has been metamorphosized, a spiritualized or angelicized being. Wọ́n rò pé àwọn rí òkú. Jésù wá ń wọ̀n báyìí, kí ni Jésù wí? ẹ wo ọwọ́ mi. Jésù níṣẹ́ ẹ̀rọ̀gbọ́n kàn mí má gbélébùú ni behold my hands. àti ẹsẹ̀ mi. Behold my leg. pé wípé kí ni? èmi ti ká lára mi nì. It is I myself, original Jesus. ẹ dì mí mú. Touch me. kí ẹ wò ó. Feel me. nítorí òkú kò ní ẹran. ẹ bá ń gbé títóbi fún wa. ohun eegun lára. Yay! bí ẹ̀yin ti rí mi tí mo ní nígbà tí wọn kò sì gbàgbọ́ tán nígbà tí wọn kò sì gbàgbọ́ tí ó sì sọ bẹ́ẹ̀ tán. wọ́n wá gbà pé Jésù làwọn rí wọ́n rò pé òkú ni kí ni Jésù wá wí. ó sì wí fún wọn wípé. He now said unto them. ǹjẹ́ ẹ ní ohunkóhun tí mo lè jẹ níbí. ebi ń pa èmi Jésù, do you have anything I can jẹ níbí? wọ́n fún Jésù ní ẹja bíbù. ṣé ní ìlú Ọ̀yọ́ òkú a máa jẹun? It was physical Jesus. He never died. He never tasted that death. He never suffered that ignominious death on the cross. wọ́n fún Jésù ní ẹja bíbù. wọ́n wá fún ní ẹja bíbù. àti afárá oyin. àtòyin díẹ̀. ó sì gbà á lọ́wọ́ wọn. Allah ó sáré jẹ pápápá. Jésù bá gbọ́ wá jẹ́. Can you see? Evangelist wa sọ bí lẹ́ẹ̀kan wọ́n ní Jésù ò kì í ṣe Ọlọ́run. nígbà tí wọ́n tún contradict ẹ̀ wọ́n ní ọmọ Ọlọ́run ní Jésù. gbogbo ẹni tó bá dẹ̀ ti jẹ́ ọmọ Ọlọ́run ó ti di kí ni Ọlọ́run. Is that not contradiction? Can you see? èmi wá ní àwọn ẹ̀rí Bíbélì pé Jésù lọ́lọ́run. In the book of Isaiah chapter 9 verse 6. a ó bí ọmọ kan fún wa. The Bible says a son shall be born. a ó sì máa pe orúkọ rẹ̀ A child ní. shall be given unto us. a máa pe orúkọ rẹ̀ ní. ìyanu. olùdámọ̀ràn. ọlọ́run alágbára. Can you see mighty God? Bíbélì ló pè bí ìwé kan bá pe Jésù ní Ọlọ́run
tá a dẹ̀ gbà pé jésù kì í sọ ọlọ́run irú ìwé wo nìwé náà unto you my friend. Can you see? èmi ni olúwa. ẹ wá gbọ́n tó lọ sọ o the book of Isaiah chapter 42 verse 8 gbogbo ẹni tó bá pe jésù ní ọlọ́run tó bá pe ọmọ ọlọ́run tó bá pe lọ́lọ́run ọlọ́run ní èmi ní olúwa. ògo mi sì ni. ìmọ̀ jẹ́ ọlọ́run ògo mi ní. èmi kì yóò sì fún ẹnì kankan jẹ. ẹ bá ń gbé títóbi fọ́lọ́run jàre. Can you see? wọ́n wá ní ọlọ́run rán ànábì muhammadu níṣẹ́. Inna lillahi wa inna ilaihi raji'un. So many prophecy. In the book of John chapter 14 verse 16 and John chapter 16 verse 14, ẹ̀gbọ́n tí Jésù sọ ni, Jésù ní it is expedient that I go. Tí mi bá lọ, another comforter ò ní wá, olùtùnú mi ń bọ̀. When he comes, he will tell you the truth. Tana ń sọ̀rọ̀ ẹ̀ bí o sì ànábì wa Muhammad. Eléyìí ló wá fà máa wá kọjá lọ síbẹ̀ gò sí ń bọ̀ míì tí ì ní lọ ní section. Àwọn prophesy tẹ́rì, mo fẹ́ sáré digress síbì kan. Wọ́n ní ànábì ní ká na obìnrin kì í ṣe ànábì ò ní ká na obìnrin. Revelation alukurhan tí wọ́n bá sọ pé wọ́n nàyàn tí n bá mú abdulhakeem tí n bá ṣe báyìí kí ni mo ṣe yẹn ẹ jọ kí ni mo ṣe yẹn ní tí wọ́n béèrè lọ́wọ́ ni pé nígbà tọ́lọ̀ ń sọ wípé ẹ na obìnrin báwo ni òjíṣẹ́ ńlá Muhammad tọ́lọ̀ ń sọ fún wa pé laqad kana lakum fi rasulillahi uswatun hasanat pé indeed in the character of the prophet Muhammad you will see a exemplary conduct. 4 minutes more. Now àwọn àgbèrè pé bóun náà ṣe ní ká na obìnrin ṣé ẹ mú kú mọ̀ tẹ́ ẹ máa fi nà ní àbẹ́gba ìyẹn ni wọ́n wà bí wá léèrè ṣùgbọ́n nítorí sinister motives wọ́n wá kànú kúránì pé kúránì ni ẹ mú obìnrin o ẹ sì máa lù ú kò yé wọn ní. Now tó bá wá tiẹ̀ wá rí bẹ́ẹ̀ honestly speaking tẹ́ ẹ bá wá rí ọkùnrin tó bá wá na obìnrin ìbá àti ẹ̀ wá nà ṣe léṣe ẹ̀ẹ̀mẹ́ tó fi jọ ni Jésù ní nínú Bíbélì in the book of John chapter 2 àwọn ìgbé láti verse 13. ó sì rí àwọn tí ó ń ta màálù. ẹ máa wo anabi Isa alayhi salatu wa salam màá wá béèrè kí evangelist wá fi hàn mí inú hadith tó bá wà tànàbí ti na obìnrin àbí àbáwọn sábẹ́. Bíbélì ní Jésù rí àwọn tí ń ta màálù àti àgùntàn. àti àgùntàn. àti àdàbà ní tẹ́ḿpìlì. nínú tẹ́ḿpìlì. àti àwọn onípàṣípààrọ̀ owó tẹ̀síwájú. jókòó. ó sì fi ẹgba tẹ́ẹ́rẹ́ ṣe pàṣán. yéè ó wá fi okùn tẹ́ẹ́rẹ́ ṣe pàṣán ẹ bá ń pariwo pàṣán. pàṣán. mi gbọ́. pàṣán. kí ló wá ṣe. ó sì bẹ̀rẹ̀ sí na gbogbo wọn jáde kúrò nínú tẹ́ḿpìlì. ànàbàjẹ́ ni pé ìwọ orí rẹ̀ dàrú ni bí Jésù wá bẹ̀rẹ̀ sí náà bó ṣe ń ná wọn àwọn Bíbélì kan wà tá a níbi wọ́n pè ní Victoria Bible wọ́n mú ẹgba yẹn ẹba yẹn wà ó wà bifurcated ó lẹ́nu méjì báyìí bí orú ejò ni ó wá ná wọn kí ló tún ṣe gbogbo kíní tébù wọn. ó sì da owó àwọn onípàṣípààrọ̀ wọn nínú àti tábìlì wọn ó sì tì í ṣubú. sọtàn o Jésù náà fi jọ ní. no Bíbélì. ẹ̀sìn àdádálẹ̀ kọ́ ní Ìsìlámù. kọ́ ní Ìsìlámù. wàhálà ló mà ti wá. Muhammadu fẹ̀sìn rán o ẹ̀sìn ọ̀la tálà yọ́nú sí wàhálà ìlà aláhùlà. èyí sì ni ẹ̀rí Jòhánù. ẹ wá wò ó this is the testimony of John the Baptist. nígbà tí àwọn Júù rán àwọn ọmọ Léfì. wọ́n wá bá àwọn ọmọ Léfì. àti láti Jerúsálẹ́mù wá. láti Jerúsálẹ́mù wá. láti bi í léèrè pé ta ni ìwọ ṣe. ta ni ìwọ ṣe. ó sì jẹ́wọ́. ó jẹ́wọ́. kò sì sẹ́. ó sì jẹ́wọ́ pé. pé kí ni. èmi kì í ṣe Kristi náà. can you see lórí prophesy ẹlẹ́ẹ̀kejì ni màá ti gbé wá kò ní yé wọn tí n bá establish ẹ̀ kò ní yé wọn. subhana rabbika rabbil izzati amma yasifun. ọ̀rọ̀ ti fẹ́ ń di ohun báyìí o evangelist ìfẹ́ ní kọ́mẹ̀tì kankan ẹ kàn. ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. nígbà tí èèyàn bá wo ohun tí ó bá ṣẹlẹ̀ á fi èrò ara rẹ̀ gbé nígbà tọ́lọ́run sì sọ wípé èrò mi è ṣe èrò yín Isaiah 55. èrò yín kì í ṣe èrò mi bí ọ̀run ti ga sí ilẹ̀ bẹ́ẹ̀ lèrò mi ga ju èrò yín lọ. èyí fi hàn yí pé èrò ènìyàn bá ń sá nìyẹn kò já mọ́ nǹkan kan níwájú Ọlọ́run.
nígbà tán bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọn ọ̀rọ̀ solomoni tó fẹ́ 1000 ìyàwó quran sì sọ pé kò Solomon gbọ́dọ̀ ju 4 lọ tó bá ti lè ṣe déédéé. àlóòótọ́ ni Solomon fẹ́ àti àlè àtìyàwó 1000. òótọ́ ni torí pé kò sí nǹkan kan nínú bíbélì tí Ọlọ́run fi bò bẹ́ẹ̀ni. àti ti èèyàn rẹ o àti tẹnikẹ́ni o Ọlọ́run lòun èé ṣe ojúṣàájú ẹnikẹ́ni therefore bí nǹkan bá ṣe rí bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe máa sọ. ní àsìkò Solomon kìí ṣe àsìkò Kristi ìdí tí mi ò fi fẹ́ sọ̀rọ̀ lórí ìyẹn ni wípé nígbà tí àsìkò ọ̀rọ̀ Kristi ní tí a fẹ́ sọ lé lórí nígbà tí Kristi ti dé ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ kó yá pé ẹni tó bá padà sí abẹ́ ìlànà májẹ̀mú láéláé pé ojú inú rẹ̀ ló fọ́. 2 Corinthians chapter 3 verse 14. ṣùgbọ́n ojú ni wọ́n fọ́ nítorí pé títí fi di òní olónìí ní kíka májẹ̀mú láéláé ìbòjú náà wà láìka sókè ìbòjú tí a ti mú kúrò nínú Kristi ṣùgbọ́n títí di òní olónìí nígbàkúgbà tí a bá ka Mósè ìbòjú náà ń bẹ ní ọkàn wọn. ìyẹn ni pé ní tójú inú rẹ̀ bá là kò gbọ́dọ̀ padà sí abẹ́ májẹ̀mú láéláé ní àsìkò Jésù àsìkò Mósè ti lọ. àsìkò Mósè ó ti kọjá àsìkò Kristi la ṣe kí ni láwa yìí Ọlọ́run jẹ́ kó yé wa nínú ìwé Hébérù orí kìíní ó ní Ọlọ́run ẹni ní ìgbà púpọ̀. Ọlọ́run ẹni ní ìgbà púpọ̀ àti ní onírúurú ọ̀nà tí ó ti pa àwọn wòlíì bá àwọn bàbá wa sọ̀rọ̀ nígbàanì ṣùgbọ́n ní ìkẹyìn ọjọ́ wọ̀nyí ó ti pàṣẹ ọmọ rẹ̀ bá wa sọ̀rọ̀. ní ìsìn ní ìkẹyìn ọjọ́ yìí pàṣẹ ta ni pàṣẹ ọmọ rẹ̀ Jésù Kristi. ìyẹn ni wípé ó nullify ọ̀rọ̀ Muhammadu. mẹ́rin tó bá ti náà ṣe déédéé. ó mìíràn ni wípé wọ́n ní Muhammadu sọ wípé kàn fẹ́ dé mẹ́rin tán bá lè ṣe déédéé. question. ìbéèrè méjì wà fún Malam lórí ìyẹn náà. ìbéèrè àkọ́kọ́ ni wípé ká sọ fún wa ìyàwó mélòó níyàwó Muhammadu fún rẹ̀ olóṣàṣọ wípé mẹ́rin lọ́lọ́run fọwọ́ sí. pẹ̀lú ẹsẹ̀ Quran. pẹ̀lú ẹsẹ̀ Quran. Yeah. Number 2 ni pé ta ló nítàn lókè pẹ̀ tó lè ṣe déédéé láàrin ẹni méjì. sọ́ńtọ̀. ìfẹ́ ò ṣe pín méjì lọ́gbọgba. Ọlọ́run mú gbogbo rẹ̀ wáyé Impossible. wá jẹ́ kárí. tí a bá tún wá mú ìyẹn kúrò èmi gbà wípé torí pé Muhammadu fẹ́ràn obìnrin ilé fún àwọn tá ń tẹ̀lé Ọ̀fọ́n. láàyè wípé ẹ fẹ́ èyí tó pọ̀ ẹ rí i pé ó fẹ́ ó gbà ìyàwó ṣèyídù Zaid. àgbàfisọmẹ Quran Quran chapter 33 36 to 37. verse 36 and 37 Yeah. ó gbà á ó dẹ̀ sọ wípé àwọn aṣáájú òun náà ti ń ṣe bẹ́ẹ̀. náà tó bá rí bẹ́ẹ̀ yẹn gbogbo wa gbọ́dọ̀ ronú sí i ká sì mọ̀ wípé Ọlọ́run ó wà láàyè tó sì ṣètò nǹkan rẹ̀ pérépéré. Ọlọ́run tó ní ká máa pa ènìyàn òun ló tún wá ní pé Jésù wọ́n pa á tí wọ́n kàn má gbélébù. bẹ́ẹ̀ ni torí wípé òun ló pààlà àbùgbé ẹ̀dá. Yes. so òfin rẹ̀ kò di Ọlọ́run ó ṣe òfin fún olúkúlùkù ẹni tí ó dá tàbí tó rán kò ṣe fún ara rẹ̀ òfin Ọlọ́run ẹ ṣe fún Ọlọ́run fún ara ẹ̀ kó ń kálukú mọ̀ yẹn Ọlọ́run ṣe òfin àtìlànà rẹ̀ fún wa ni Quran kì í ṣe wípé fún òun Quran gan sọ pé sá apá. torí wípé nínú Quran ní chapter 3 verse 55 nígbà tí Muhammadu sọ wípé nígbà tí Ọlọ́run wípé ìwọ Ísá èmi yóò pa ọ́. èmi ó pa ọ́ Èmi ó sì gbé ọ wá sí èmi ó sì gbé ọ wá sọ́dọ̀ mi. èmi yóò sì wẹ̀ ọ́ mọ́ kúrò lọ́wọ́ àwọn aláìgbàgbọ́. èmi yóò ẹ sì dúró mbẹ yẹn ẹ lọ sí chapter 4 verse ẹ kàdélẹ̀ ọkọ ya ẹ máa ká ìṣó ẹ máa ká ìṣó. ok èmi yóò sì fi àwọn tí ó bá tẹ̀lé ọ lékè àwọn tí ó bá ṣe aláìgbàgbọ́ lọ títí di ọjọ́ àjíǹde lẹ́yìn ọ̀dọ̀ mi ni a ó dá yín padà sí èmi ó ṣe ìdájọ́ láàrin yín nípa ohun tí ẹ̀yin ṣe ìyapa ẹnu sí.
bẹ́ẹ̀ bá tún wá ka Quran chapter 4 verse 157 ó tún sọ wípé wọn pa ọlàjì orí bẹ́ẹ̀ lójú wọn ni èwo nu méjèèjì lóòótọ́ torí pẹ́nu Muhammadu méjèèjì akọ̀pá alimasi ọmọ Mariam akànjẹ́ kórí bẹ́ẹ̀ wọ́n lójú pa wọn. yóò gbé wá sọ́dọ̀ rẹ̀ wọ́n sì wà nínú náà méjì kò tó tó ti wá nínú. pa èwo lóòótọ́ ìyẹn fi hàn pé tọ́rọ̀ èèyàn ẹyọ kan tó bá jẹ́ pé èèyàn méjì ló sọ̀rọ̀ tí ọ̀rọ̀ wọn bá takora wọn Agree. á gbà wípé ọ̀rọ̀ ẹnìkíní gbójú tó fi wò yàtọ̀ sí ti Èkejì. èkejì ṣùgbọ́n ẹnìkan náà Lọ́sọ̀ kínní. Muhammadu ló yanu rẹ̀ lọ́sọ̀ kínní Lọ́sọ̀. olótó yanu rẹ̀ lọ́sọ̀ èkejì therefore òun fúnra rẹ̀ ló ń di ara ẹ̀ ló tún tú rẹ̀. lóde tó ń tú rẹ̀ so tó bá jẹ́ wípé èwo lóòótọ́ ń bẹ̀ torí pé kan gbọ́dọ̀ jẹ́ rọ́nu méjèèjì therefore wọ́n á bá ní wò yẹn náà. Jésù gbàdúrà kí òun kí ó má kú ní Hebrews 5 chapter 7 ni wọ́n kà wọ́n ọ̀ka verse 8 Hebrews chapter 5 verses 7 and 8. yálà wọn kà wọn ká ẹ má wọrí. Okay. nígbà tó lọ Ẹ jẹ́ sínú àpá. ọgbà gẹ́símánì àdúrà torí ìbànújẹ́ kú yìí náà ló lọ gbà ó ní ìfẹ́ tìrẹ ní kí ó ṣe. ṣùgbọ́n n tó fi parí àdúrà rẹ̀ ni pé ìfẹ́ tìrẹ ni kí ó ṣẹ gbogbo ọmọ ọlọ́run pátápátá ló jẹ́ pé tó bá ń bi ọlọ́run ó gbọ́dọ̀ sọ pé ìfẹ́ tọlọ́run ni kí ó ṣẹ ìfẹ́ tìrẹ ó lè má bá ìfẹ́ ọlọ́run mu ìfẹ́ tọlọ́run ni pé kó kú nítorí ẹ̀ṣẹ̀ aráyé